ṣeun Jésù ọba alágbára, nígbà tí mo dọ̀dọ̀ rẹ ò ló bá mi ṣe. Ọba tí kò yí padà, ó ṣé o bàbá. Ẹ kú oríire, a ti wà ní ilé Mr. and Mrs. Adédoyin. A bá wọn ṣílé, a bá wọn yọ̀ oríire èyí tó dé bá wọn látọ̀dọ̀ Àgbàlá Gabriel. Òní là ń ṣílé wọn. Gbogbo ojú tó ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù, ẹ máa ní ọjọ́ ayọ̀, ẹ máa ní ọjọ́ ìdùnnú. Àlá Mr. and Mrs. Adédoyin ó di òtítọ́ lónìí. Àwọn ènìyàn wọ́n ṣùgbà wọn, wọ́n yí wọn ká tí wọ́n bá wọn yọ̀. Àwọn ènìyàn sì ń give testimony nípa ìyanu tó ṣẹlẹ̀ nínú ayé wọn. Àwọn náà sọ ọ̀rọ̀ ilẹ̀ kún àwọn ìrírí tó ní agbára. Mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu tí ò ṣe dọwọ́ bò, ìyanu èyí tí ó kọjá ọgbọ́n orí ènìyàn, Ọlọ́run yóò ṣe fún gbogbo wa. Ẹ jẹ́ ká lọ wo fídíò náà, ká lọ wo láwògbádùn. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe, ẹ bá mi comment, ẹ bá mi share bákan náà, ẹ bá mi pín káàkiri kí gbogbo àwọn ènìyàn kí ó rí ìyanu tí Ọlọ́run ṣe fún Mr. and Mrs. Adédoyin. Ó yá lókè lọ́hùn. Padà.
Olùgbàlà, hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn lọ, kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ọkùnrin tó ṣe lóore, obìnrin tó ṣe lóore, kó nawọ́ sókè. Ó ṣe wá o, ó ṣe wá o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ọlọ́run Àgbàlá Gabriel, Ọlọ́run Àgbàlá Gabriel, lórí òkè yìí lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Àwọn táyé mímímí tọ́lọ́run ò jẹ́. Èyí tó ń ṣiṣẹ́ ìyanu, àwọn táyé mímímí tọ́lọ́run ló jẹ́ tọ́lọ́. Let somebody shout hallelujah.
ni kò sí lọ́wọ́ mèrè láyé. Èmi alágbára lọ́rùn wa. Ọlọ́run Adémọ́lá agbára yìí gbà bàbá mi tó fi ìjìnlẹ̀ ṣe oṣù. Ọba tó sọ lórí burúkú bí ẹlẹ́yìn ètò yìí o. Kò sóhun tó lọ́rùn Adémọ́lá ò lè ṣe. Ọlọ́run tó lọ́nà níbi tí ò sí ọ̀nà Gòdì alágbára lọ́rùn mo ní ọlọ́run àgbáyé Olúwa. Ọlọ́run tó máìtì olórí ayé. Orí lórí omi kò fẹ́rẹ́ fọ́ mi. Àdúgbò àfọ̀dẹ́gbẹ̀ wọn. Ẹ̀mí inú àwọn wòólù. Ọlọ́run débẹ̀ ládémọ́lá àmúṣọ́. Àṣìdẹ̀dẹ̀ bí òjò. Oṣù lórí burúkú tó lórí rẹ̀ lànà níbi tí ò sí ọ̀nà o. Mo ní ọlọ́run àgbáyé. Ọlọ́run Adémọ́lá. Ọlọ́run tó lànà níbi tí ò sí ọ̀nà ṣe. Ṣé bí wọ́n lọ fojú ọ̀run ṣá? Ṣé bí wọ́n lọ ọlọ́run àgbáyé Olúwa máìtì o. Pẹ̀lú ọlọ́run ráyè mi. Ráyè tó bọ́. Orí o, ìgbà tilẹ̀ dé o fàánú gbà mí. Ẹṣẹ́ bí mo tilẹ̀ kéré o fàánú. Ẹṣẹ́ o, mi jẹ́ wa nù pátápátá Ọlọ́run Adémọ́lá nù mi jẹ́ wa nù pátápátá Ẹni bá mọ Olúwa tó mọ Olúwa tó mọ Olúwa tó tún kẹ̀kẹ́ ìgbẹ́ sílẹ̀ ó yà o. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, ọba tí òjò ju àdúrà ti wá. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, ẹ̀yìn o. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, ọba tí òjò ju àdúrà ti wá. Òkìlọ̀ ọjọ́ mẹ́ta oyin bàbá, ó yá ẹja gbéga. Ó yá ẹja gbéga, ènìyàn tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ó yá ẹja gbéga, ó yá ẹja gbéga, ènìyàn tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ọkùnrin ẹgbẹ́ga, obìnrin ẹgbẹ́ga, ẹni tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ó yá ẹja gbéga, ó yá ẹja gbéga, ènìyàn tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ayé
lọ́lọ́run mi. Ìwọ lẹ́lẹ́dà mi. Kí ni ìlà odò? Ọba ọba. Ẹ pariwo ẹ̀. Ẹ gba bí géètì níwà ẹ̀. Ọba títí lá. Paul. Lọ bá wọn sí. Ìwọ lọ́lọ́run mi o. Ọba kí là ń ṣe tá a fi pọ̀ bá wọ̀nyí o. Ẹ ń pèlè lẹ́yìn sí. Ẹ̀yin wo lẹ́fẹ́ ká máa yín sílé kọ́dún tó parí. Bí a ti nawọ́ méjèèjì òkè ó máa rí bẹ́ẹ̀ fún yín. Olúwa jẹ́ wọ́n kémi náà kú oríire. Ó yá. Jẹ́wọ́ bí èmi gbélé yìí. Jẹ́wọ́ bí èmi náà kú oríire. Ìwọ́n kémi náà láyé mi kú oríire. Jésù Olúwa wa. Ṣé Olúwa já Jèhófà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé ka orí àwọn ìsàn omi. Ta ni yóò gorí pẹ̀lú wa lọ? Tàbí ta ni yóò ní mọ́ rẹ̀? Ẹni tó ní àti àfihàn, ẹni tí ò gbọ́kàn rẹ̀ sókè sásán, tí ò sì mú rẹ̀ kàn, nìkan ni ó rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo. Èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí ọ̀run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè ládùúgbò yìí, ká sì gbé yín sókè. Ẹ̀yin ilẹ̀kùn mọ́ ṣe rere, ẹ̀yin ilẹ̀kùn mọ́ làlùyọ, ẹ̀yin ilẹ̀kùn tẹ́ǹtì máwọn èèyàn tí wọ́n fi dá ohun rere ṣe. Ká sì gbé yín sókè. Ẹ̀yin kan rẹ̀ kí ọba ògo ó fẹ́ wọnú ilé ìwà báyìí. Kí wọ́n lè fẹ́ ṣe o. Ẹ pariwo ọba ògo wọnú ilé ìwà. Ta ni ọba ògo? Olúwa tí ó le tí ó lágbára. Olúwa tí ó lágbára ní ogun ni. Ẹ pariwo ẹgbẹ́ orí yín. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹnu ọ̀nà. Ká gbé yín sókè. Kí ọba gbogbo ọmọ. Jésù Olúwa. Psalm 124. Ó ní bí ó ṣe pé Olúwa bá kọ́ ilé náà. Ẹ̀yin ọkọ àtẹwé mọ̀ ẹ̀sùn wájú báyìí. Bí Ọlọ́run ò bá kọ́lé ìfún yín, ẹ gbàgbé ẹ̀. Tí àánú ò bá sọ̀rọ̀, ọ̀tá wọn lè wà bẹ́ẹ̀ tí wọ́n fi kú. Gbogbo májẹ̀mú bákan náà, gbogbo agbára tó mú wọn náà wà bákan náà. Mo rán àṣẹ jáde lórúkọ Jésù, ilẹ̀ ó gbé nìmọ̀. Bí ó ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tó kọ́ ẹ̀yin ò rẹ̀ tó wá ń di ilé láàrin 20 years. Ẹ lajú, ilé yìí ò tí ì pòṣù kan. Bí mo ní ò tí ì pé April 20 la fún wọn nílẹ̀. Kí n déètì òní? Èní May 17. Ó kù ọdún mẹ́ta tí ó fi pòṣù kan. Ẹ pàtẹ́wọ́ náà. Ẹ wá pariwo bàbá sọ ohun rere jùrọ̀rùn fún mi náà. Ó yá búra. Bàbá sọ ohun rere jùrọ̀rùn fún mi náà. Sọ ohun rere jùrọ̀rùn fún mi náà. Ó yá. Sọ ohun rere jùrọ̀rùn fún mi náà. Ó dùn mí tẹ́ ẹ sọ̀rọ̀. Sọ ohun rere jùrọ̀rùn fún mi náà. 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 Ẹ pé. Sọ ohun rere jùrọ̀rùn fún mi náà. Sọ ohun jùrọ̀rùn fún mi. Sọ ohun jùrọ̀rùn fún mi. Jésù Olúwa wa. So bí ìbáṣepọ̀ lọ ń kọ́ ilé náà, àwọn tó kọ́ ṣe kí ni o? Àwọn tó kọ́ ṣe lásán. Ẹ lajú ẹ̀ wo bí Ọlọ́run ló ṣe lé kì í ṣe yẹn.
Ọlọ́run ló kọ́lé ìfún rẹ̀. Èmi gan kan wà bẹ́ẹ̀ pé ẹjẹ́ wo kékeré tá a kan lè ṣe. Ọlọ́run dẹ̀ sọ di ńlá mú wọn lọ́wọ́. Ẹ kú olórí ẹ̀ Ọlọ́run ni. Àti ìsìlẹ̀ ilé ti ń ṣíra rẹ̀. Hallelujah dada. Ẹ kú olórí ẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ló sọ pé òun dé. Tọ́lọ́run bá ti dé kò sí tẹ́sí sí. Ó kú olórí pé kí ló dé ṣé wọ́n wà tó kọ́lé fáwọn náà ni. Ọlọ́run sọ pé táìmù wọn ni. Wábí kì í ṣe táìmù wọn ni yóò di àṣetì. Yóò di àṣepatì. Gbogbo tó ti di ẹtì láyé ti ẹ náà. Ẹ̀yin mélòó lọ ṣàmì ó máa di àṣeyọrí. Ṣé torí pé Ọlọ́run ló ṣe yìí a kí yín kú oríire. Ẹ̀yin méje kan ṣàmì ó tó di July máa wá kí ọdún oríire. Hallelujah. Ó pẹ́ bọ́ sí kànjú. Ẹnìkan tó pé ọ̀rọ̀ lẹ́yìn. Ó ní dáàdi sọ́ọ̀tì wá ràgà wọn níwọ̀n èrì. Ó ní ẹgbówó ẹ̀ lọ ràgà fún un. Ó ní ṣé wọ́n rí bẹ́ẹ̀dì mú níwọ̀n èrì. Ó ní ẹgbówó ẹ̀ lọ ra bẹ́ẹ̀dì fún un. Ìyẹn kò tí ì pé 1 hour. Ẹ̀rì kan kó nǹkan kíkan kan wọlé. Wọ́n sẹ̀ wá ń kó wọlé báyìí. A kì í kú oríire. A fẹ́ sílé yìí, are you ready? A fẹ́ èmi àti ìyàwó mi láti wá, mọ́mí ẹ máa bọ̀, mọ́mí wa gbà, ẹ̀yà ọkọ̀ àti ẹ̀wọ̀ ẹ máa bọ̀. A fẹ́ sílé yìí, ẹlọ́dún sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n mọ̀ sọ́mọ́ bí, mọ́mí ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn. A fẹ́ sílé yìí lórúkọ ti bàbá. Ẹ gbà. Lórúkọ ti ọmọ. Ṣé ká sí i? Ó dà ẹ̀yin tí a jọ sí ẹ kàn kọ́ ni pé ilẹ̀kùn ayọ̀ méjì sí. Àwọn sì ti lájọ rẹ̀. Ẹ̀yin náà làgbà ṣe pé iṣẹ́. Wọ́n bọ̀ ká tó ṣí ìbánú sọmọ bọ̀. Orin 2 minutes ẹ kàn kọ́ bóòsì kan fún wọn lọ́kàn jọ sí. Ọjọ́ tí wọ́n di ẹ ní pápá ìjó máa bọ̀ níbí ló wà. Ní pápá ìjó gẹ̀ǹgẹ̀ gbẹ́sẹ̀ ìjó gẹ̀ǹgẹ̀ ẹ̀. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Dúpẹ́ ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣí ẹ̀kún ọ̀rẹ́. Ẹ̀mí ní màlàlà ṣe pé iṣẹ́. Kí ni mo mú dání? Kọ́kọ́rọ́ ìgbéga tiẹ̀ náà dà. Kọ́kọ́rọ́ àṣeyọrí tiẹ̀ náà dà. Bó o bá ti ṣàmì lẹ́ẹ̀mejì Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ. A fẹ́ sílẹ̀ lórúkọ ti bàbá. Tábà tí wàá ṣe táwà fún ọ gọ́gọ́rọ́. Tábà fún ọ ní kìkì ni wọ́n dì yẹn. Ẹ̀yin wọlé ń yálé gbé ń bì. Ó wá sọ pé Olúwa sọ mí náà di lálọ́. Àṣìlẹ̀ yìí lórúkọ tí bàbá di ẹni bẹ̀rẹ̀ mi. Tí ọmọ ẹ̀dùnmí ọmọ àti ti ẹ̀mí mímọ́. Láti látẹ̀lẹ̀. Inú mi dùn nípa ọmọ ìjà òní. Ẹgbẹ́ lọ́wọ́. Ẹ̀yin méjèèjì ẹgbẹ́. Inú mi dùn. Borí nǹkan. Jésù Olúwa. Ilé ìpò ní gbàbọ̀dé fún mi. Bẹ́ẹ̀ ti bá wọnú ilé yìí, àní gbókùn yín jáde nù. Olè ara olè ẹ̀mí ò ní jà yín. Ọlọ́run yóò bá yín ṣe òkúta. Àánú yóò túbọ̀ dìde. Jésù Olúwa wa. Ibẹ̀ yẹn kò sí Ẹ̀yin tẹ́ wà lórí afẹ́fẹ́ torí pé nẹ́tíwọ́ọ̀kì ò dání o bá a ṣe débí nẹ́tíwọ́ọ̀kì yẹn sá lọ. Ṣé orí Zoom níbẹ̀ yẹn? Bẹ́ẹ̀ni sà. Nẹ́tíwọ́ọ̀kì ni o táwọn ẹ̀ bá dẹ̀ ti ra tó bá ti fún wa láyè díẹ̀ wá sí mọ́bí. Àṣìlẹ̀ lórúkọ ti bàbá.
ti ọmọ ti ẹ̀mí mọ́ ẹ sí lè yín. Ìwọ ló máa síwájú wọn nínú àlọ́. Ìwọ ló máa síwájú wọn nínú àlọ́. Gbogbo wa olówó nílẹ̀ kan náà. Ó bá fẹ́ gbà o. Gbogbo wa olówó nílẹ̀ kan náà. Èmi ní májì. Ó ní èmi máa síwájú wọn nínú àlọ́. Lórí ìwé pápá èmi máa síwájú. Ọlọ́run ògbó ní fún ọlọ́pàá. Níbi àgbà ṣé lọ súnmọ́ níbi ẹ̀? Ọlọ́run ògbó ní fún ọlọ́pàá. Nínú ilé mọ́dàwó orin dúró. Mọ́dàwó àná dúró. Máa tẹ̀ wọ́n síwájú. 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 A ó máa yìn ọ́. A ó máa yìn ọ́. A ó máa gbé ọ̀gá. Bí Ọlọ́run ti ṣẹlẹ̀ fún ilé ní oore yẹn ò ní dábẹ́. Àánú á túnbọ̀ dìde fún yín. Ìrànlọ́wọ́ á jáde wá fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa. Mo ti ilẹ̀ oya ọbẹ̀ dúpẹ́ oya o. Praise the Lord. Praise the Lord. Mo yin Ọlọ́run bàbá, mo yin Ọlọ́run ọmọ, mo yin Ọlọ́run ẹ̀mí mímọ́. Torí ó sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ, ó sọ èmi oníbírí sókè, ó sọ mí di onílé, ó sọ mi aláṣẹ́gidà, ó sọ di onílé. Níwọ̀n gbogbo ọdún lónìí mi ìrore tí mo rí gbà yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Dẹ́mọ́lá Àmúsàn. Mo dá gbogbo ọkọ̀ padà fún ìgbé wọn. Ìgbé ó jọ mí ní ojú. Ìgbé wọn yà mí ní ẹnu. Ìgbé wọn kọjú sí mi sí olóore. Ó mú mi kúrò nílé láńlọ́ọ̀dì mìíràtì. Àwọn mìíràtì ti lé mi jáde. Ọdí fọ́ọ̀sù kárí ni wọ́n dalẹ̀ wa jáde síta. Wọ́n sọ wípé àwọn olórí burúkú ká máa kó sí lọ. Wípé á lọ kú dànù ni. Wọ́n tún sọ wípé bàbá mi ti rìn lójú títì. Wọ́n tún fọ́ ní etí. Ó lóun ò fẹ́ rí lágbègbè ìmọ̀ wípé kó rìn. Ṣùgbọ́n ẹ̀rí orí ọ̀fẹ́ láti rí bàbá mi nínú Olúwa. Ṣùgbọ́n Ọlọ́run ìgbé wọn fọwọ́ tọ́ wọn ní ọkàn. Ó sì kọjú sí wa ṣe lóore. Mo yin Ọlọ́run lógo. Gbogbo ẹ̀yin aláàánú mi lórí afẹ́fẹ́. Ní ṣubú dàrú ògọ́rùn. Bí ẹ ṣe ọ̀nà bàbá mi lọ́wọ́ lórúkọ Jésù yìí pọ̀ ní pèyìn. Lórí ọmọ lórúkọ Jésù ní dání àkọlẹ̀kùn. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi jí o. Abiyamọ ọ̀pẹ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kò sí ijọ́ tí mo débẹ̀ tí ò nà mí lómi jẹ́nu. Tí mo bá bọ̀rọ̀ débẹ̀ aṣọ ẹkún mi á sọ di ẹ̀rín. Kò sí ìgbà tí mo ké tí mi rí wọn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìpè wọn wípé ó pọ́n mi lé. Torí pé ọfà yóò ní báyìí. Níbi iṣẹ́ lórúkọ Jésù àkọ́kọ́ ní yọwọ́ ni. Àjòjì olóbìnrin lórúkọ Jésù kò ní wọlé ni. Gbogbo tí a bẹ̀ ní kọjá lórúkọ Jésù àgọ́gbàjọ ò ní lù fún yín. Bí ẹ ṣe sọ yẹ̀yẹ́ mi dáyáyá nídìílé Adédoyin lórúkọ Jésù ẹ̀ ní padà sunkún o. Akú ò ní wọlé yín. Gbogbo bí ẹ bá dédú Ọlọ́run ọmọ gbàbẹ̀ fún yín. Gbogbo bí a bá ń rìn sí lórúkọ Jésù Ọlọ́run ó máa wù ọ̀kan yín. Ní sísè ogun àtẹ̀yìnjọ ní jà yín. Oore ògódé ẹ̀mí kò ní já kan. Gbogbo bí a bá ti ń lọ ariwo Ọlọ́run ó máa wà lára yín. Bí a bá ti ń sọ ọwọ́ Ọlọ́run ó máa wà lára yín. Gbogbo bí tí bàbá mi bá wà lórúkọ Jésù Ọlọ́run ó gbà bẹ̀ fún. Gbogbo bí a bá tẹ̀ lórúkọ Jésù Ọlọ́run ó gbà bẹ̀ fún. Gbogbo èyí tẹ́ bá mi yọ̀ wọ́n kí yín kú orí. Mo sọ ìṣirú tó rí mi ilẹ̀ asú ilẹ̀ àmọ́ torí ẹbí kọ̀ mí ẹbí ọkọ kọ̀ mí wọ́n ní wípé ó tó stéèjì kan wọ́n ní kí n kẹ́rù mi kí n máa lọ bàbá ọkọ mi ló kẹ́rù wá jáde ẹni tó lè jáde sí pọ̀ níbi ṣùgbọ́n mo dúpẹ́ wípé Ọlọ́run ìpè yìí ó dá mi lóhùn ó sì ṣe ẹ̀dá mi gbogbo ó sọ wípé oúnjẹ làwọn máa fowó jẹ láì mọ̀ wípé bírí sókè ni wọ́n gùn káàkiri. Bí mi fọṣọ, màá lọ pọn mi tà. Bí mi ṣe
kọ́nàtò ibẹ̀ ní ìjì ayé mi ti yí padà díẹ̀díẹ̀ mo sí òkú kò sẹ́ni kankan tí mo rí àwọn ìdílé àwọn kọ́nàtò tó mo fi ṣiṣẹ́ ibẹ̀ náà tẹ́wọ́ gbà mí wọ́n sì jà mí lẹ́nu wọ́n bá mi ṣe òkú náà tí ó jẹ́ òsì mi lábẹ́ bó ti wù kórí mo dúpẹ́ gan àwọn ìdílé yẹn náà àwọn kọ́nàtò ilé ìwé yẹn wà níbí mo dúpẹ́ ní ọwọ́ yín ọlọ́run nìkan ló wà dúpẹ́ lọ́wọ́ yín torí pé èmi ẹlẹ́ra ara ni mí kò sí tí mo lè fi dúpẹ́ mi ì lówó lọ́wọ́ mi ì ní kankan tí mo lè fi dúpẹ́ ṣùgbọ́n mo dá gbogbo ògo àti ọlọ́padà fún ẹ̀yin ọlọ́run torí pé ẹ̀yin ni torí pé ẹ̀yin ni torí pé ẹ̀yin ni ogún ọdún lónìí ní ìrókò rẹ̀ ó yà mí lẹ́nu ó kọjá ọgbọ́n mi láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí ó sàn ṣe mí bí àlá ṣùgbọ́n kò yé mi àfìgbà tó dòótọ́ mo sì mọ̀ wípé ìpè bàbá mi bẹ lójú iṣẹ́ ó sì ṣàṣẹ pé ó fi kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́ ó mú mi kúrò nínú ẹrú ọjọ́ ti lò ní àtàkìtà donílé ọmọ ọ̀dọ́ alámọ̀lá donílé bírísókè donílé ògo ní fún ọlọ́run lókè ọ̀rọ̀ gbogbo ẹ̀yin tá ń retí ohun rere báyìí lórúkọ Jésù lọ́nà ìpè bàbá mi Dẹ́mọ́lá Àmúsùn ọlọ́run ó yọ̀ǹda fún yín yóò yọ̀ǹda fún yín Jésù Olúwa wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, pàápàá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè àti májẹ̀mú orí òkè yìí nítorí pé ojú omi lójú ó yí àmì lẹ́nu lọ́pọ̀lọpọ̀ mi ò mọ bí bàtí bẹ̀rẹ̀ mi ò mọ bí dúpẹ́ tí mi bá ti bẹ̀rẹ̀ oore mo yín dógó nítorí pé ó sọ ẹ̀gàn mi dògo àwa oníbírí sókè àwa ṣẹ́gìtà bí ìyàwó bá ti mé pọn mi èmi náà ó máa pọn bí bẹ́ẹ̀ ni a bẹ̀rẹ̀ sómi pọn bí a bá ti mí ru omi màmá rù bí a bá ti ń ṣe a ó máa gbogbo rẹ̀ ní gbogbo ọ̀nà gbà màá ti fi bí iṣẹ́ sílẹ̀ bí mo ṣe ń ṣiṣẹ́ ìjọba bí ìyàwó bá ti sọ pé òun ti ríṣẹ́ kan níbí gan àjọlọ ṣe náà ni akàjọ ń yí mọ látùpẹ́ ṣùgbọ́n mo yan Ọlọ́run èṣù gbógun níbo yá àbẹ ẹ̀gbọ́n àwọn àbúrò ẹ̀gbọ́n àti àbúrò wọ́n wá wọ́dà mo yín lógo pé ó sọ ẹ̀gàn mi di ògo bó ti wá yá wọn wá ní ṣèbí ẹgbẹ́ dáadáa àbúrò mi bá mi wípé kó ti kọ́lé ṣáájú mi mo ní mo forí tèmi náà rùn mú mo ní èmi náà ọkọ̀ tèmi lágbára Ọlọ́run ṣùgbọ́n mo yìn mo gbé Ọlọ́run yìí ga mo mọ lóore lọ́pọ̀lọpọ̀ nítorí pé ohun tó ṣe fún mi lógún ọdún lónìí ní orúkọ rẹ̀ lógún ọdún gan ṣùgbọ́n Ọlọ́run ti kára rẹ̀ nígbà tí ìlérí fẹ́ ṣe Sátánì ti gbá mi dànù ó gbá mi dànù gbó nígbà tí kò fẹ́ kí ìlérí yìí kò fẹ́ kó wá sí ìmúṣẹ ǹgbọ́n mo yin Ọlọ́run ìpè ó tètè dá mi padà ó wá mi rí mo yin gidigidi mo yin Ọlọ́run ìpè yìí lógo mo yin Ọlọ́run Adémọ́lá mo yin lógo nítorí pé ohun tó ṣe fún mi lọ́pọ̀lọpọ̀ mìrèjì ó lé mi síta ojú àwọn mọ̀mọ́ ni kó fi mímí ṣe yẹ̀yẹ́ kó lóun lọ kọ́lé tiẹ̀ ṣèbí bàbá yín àgbàlá ṣèbí ọmọ kọ́lé fẹ́ ọdúnpá ọmọ kọ́lé fẹ́ láwò ọmọ kọ́lé fẹ́ nìkan ìwọ́n àti ẹ̀gbọ́n àti àbúrò ṣùgbọ́n èmi dúpẹ́ lọ́jọ́ òní gbogbo ń sọ lọ́jọ́ náà mo dúpẹ́ pé ó wá sí ìmúṣẹ Ọlọ́run ò ṣe ẹ bá mi yìn lógo gbogbo tí Ọlọ́run ṣe nítorí pé Ọlọ́run ló ìpè yìí ó yí àwa lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ó bá wa ó sọ ẹ̀gàn wa ó sọ di ògo ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ bá mi kí hallelujah. Praise the Lord. Praise the Lord Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mímọ́, mo dúpẹ́ lọ́wọ́ ìpè Adémọ́lá Àmúsàn wípé ó sọ yẹ̀yẹ́ mi di ayẹyẹ torí pé ẹbí kò wá ará kò wá àwọn oníbíní sọ pé àwọn tó yẹ pé tàbá ṣẹ́gi àní lè jẹun àwọn tó yẹ pé aṣọ gbàlẹ́gẹ́ wèrè ló máa pè wá gẹ̀ẹ́sẹ̀ torí wípé ọ̀tá gbógun èsúrú alẹ̀ but èmi náà rè èmi tó yẹ pé ẹbí kọ̀ mí ará kọ̀ mí àbúrò mi kan wà mí báyìí
ẹ̀rí lórúkọ rẹ̀ ọmọ yẹn mọ́mí mi wà ní oyún rẹ̀ tí mo fi ní àrùn ọpọlọ bọ́sù lọ́jọ́ mi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi náà ní o mo gbẹ́ bá ọ ṣe gbé mo gbẹ́sẹ̀ ọ ṣe gbé mo dá ògo àti ọlá mo dá ògo àti ọlá mo dá ògo àti ọlá fún Ọlọ́run bàbá Ọlọ́run ẹ̀mí dúró ibi táwọn ti kọ̀ tí mo sọ ládùúgbò pé ṣé ẹni mẹ́tàlẹ́ fẹ́ máa bá gbélé torí wípé ẹbí kọ́ mi kò sẹ́ni tí ò mọ̀ mí ní Ẹgbẹ́dá yẹn kódà gan wọ́n tún sọ ní chọ́ọ̀tì tí àlọ́yẹ tá a wà tí mo fi rí tó lọ́ọ́ fi tọ́ tó fi tú mi sílẹ̀ pé ṣé ní mẹ́tàlẹ́ fẹ́ lọ tọ́jú pé gbogbo àwọn tó wà ní chọ́ọ̀tì yẹn yóò nàpa ṣé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ lónìí ó sọ ẹkún mi ó sọ dẹ́rìn lónìí èṣù gbẹ́gbùgbà tí mo dé ìlú ìjọ Àgbàlá Gabriel mo rí i pé mo sọ fọ́lọ́run pé tó bá jẹ́ lóòótọ́ òun dábìrà lórí òkè yìí yẹ̀yẹ́ mi tó da ayẹyẹ ìdáyẹ mo travel àwọn òbí mi pè mí wípé dádì ní kí n wá kí n yọjú sáwọn mo ní àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi mo ní Ọlọ́run ti ṣèyanu wípé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ni àwọn ẹni tí mo tún wà lọ́dọ̀ rẹ̀ ó tún ní kí ni mo fẹ́ lọ ṣe ń lé mo ní ọkàn lé ń fà mí nǹkan kan hápù nílé wípé Ọlọ́run ti ṣèyanu ó ní kí ló dé irú gbàgbọ́ wo ni mo ní ó ti di èèyàn mẹ́ta gbà tí wọ́n jẹ́ mẹ́sẹ̀jì fún mi wípé kí n tètè máa lọlé wípé chọ́ọ̀tì tí mo ti kú ọ̀ kí n padà síbẹ̀ tó bá jẹ́ pé mo sì lẹ́mìí ara mi lò mo wá wò pé ara mi ò sáàbàlẹ̀ mọ́ mo ń pe nọ́mbà àwọn pẹ́rẹ́ǹtì mi kò lọ mo sáàwá gbogbo ọ̀nà mo gbọ́ gbogbo miss mo dé Ìbàdàn bí mo ṣe dé Ìbàdàn àti mo ṣe bọ́lẹ̀ nu mọ́tò látọlúwo làwọn èèyàn ti ń kí mi pé mo kú oríire bẹ́ẹ̀ni náà ṣe wá dé ọ̀nà géètì ibẹ̀ làwọn èèyàn ti ń tẹ́wọ́ gbà mí pé mo kú oríire mo tún wá dé chọ́ọ̀chì ó ń jọ bí eré ó ń jọ bí àwàdà mo wá sọ fọ́lọ́run pé ọgbọ́n mi sì ń bọ́ tí màá sì dùn gbogbo ayé máa bá mi jù ọ́ mo bá jẹ oúnjẹ ọmọ gbogbo tẹ̀sánú fún mi tẹ̀sánú fún àwọn òbí mi ẹni fojú sunkún ọmọ ẹni fojú sunkún ọmọ ọfà yóò ní báyìí ẹrù tábí ọmọ ìtura àwọn ọmọ yìí lọkùnrin lóbìnrin wọn ò ní rúkà ní lọ́wọ́ Jésù Olúwa wa. Praise the Lord. ẹjẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run káyìn Olúwa lógo. Ṣé ẹ rí ìmọ̀ràn tẹ́mi kàfẹ́ gbà ní pé gbogbo àwa tí Ọlọ́run bá pa tó kọ́ ojúlé kan ojúlé méjì fún ẹjẹ́ á máa ṣe sùúrù torí pé kálukú ló lórí àmọ́ tọ́lọ̀ lè ṣe lẹ́yìn wọn ká sì máa ṣọ́ra sọ̀rọ̀. Ní ọjọ́ náà níjọ́ Monday ọjọ́ náà tí bàbá yìí tó wá fẹ́ gbúre ń bẹ̀ yẹn níbi tí ẹ ti kúrò ọkùnrin yẹn ti wá mi dé ṣọ́ọ̀bù láńlọ́ọ̀dù wọ́n ti wá mi dé ṣọ́ọ̀bù láàárọ̀ kùtùkùtù bí mo ṣe ń bọ̀ ọmọ mi ti síwájú ó bá ní ìyá òun ti wá yín dé ṣọ́ọ̀bù mo ní kí ló dé ó ní mo fẹ́ jọ bàbá àjẹsà sóyún bàbá àjẹsà èrò kí ni ó dé ọmọ mi bá ní sẹ́ẹ̀ padà nù mo ní máa padà ẹ máa lọ sí ṣọ́ọ̀bù fún ẹ jẹ́ ń padà ó sàárọ̀ Monday tòótọ́ ṣùgbọ́n tó wá sọ fún mi yìí kó má lọ di wàhálà kó má di tí wọ́n láyé gúre mú ní bàbá ìgúre ni wọ́n fẹ́ kí ló dé tẹ́ èèyàn ó kúrò níbi kan tí ò ní lè gbàgbé kọjá mọ́ mo ní ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ á ṣe sùúrù mo lọ yẹ ká fi ọ̀rọ̀ bàbá wa ṣàríkọ́gbọ́n ládùúgbò yìí o gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nílé lórí tẹ́ ẹ mọ̀ ṣe pé ọlọ́run ẹ ti di ọlọ́run ẹ sọ ọlọ́run kò sẹ́ni tí Ọlọ́run ò lè ṣe fún kò sẹ́ni tọ́lọ́run gbàgbé mo nígbà tó wá mú bàbá yìí ní ìsìn tó lówó àdá nǹkan sáàyè rẹ̀ ń bí ó ní kí ló mú lọ́wọ́ gbé gúre lọ́wọ́ má dà lọ́wọ́ àdá tó mú dá ìwọ bàbá ní gúre ló ń wá fẹ́ ó ní sábò ń kìlọ̀ fún òun sáfẹ́ rí bí mọ́ mo ló wá parọ́ ẹ̀ mo ní títì ìjọba láńlọ́ọ̀dù ní mí àlejò sọ̀rọ̀ mítìn tó o bá mẹ́jọ bàbá yìí lọ sí mítìn máa jẹ́rìí lé olórí kí ló dé tó máa fara ni wọ́n kúrò lé mi èsè kúrò láyé ó ti lé wọn kí wá lọ́dọ̀ tí wọ́n ní lè rìn mo lé mi ò fẹ́ bẹ́ẹ̀ jẹ́ kí bàbá yìí kó máa rìn fúri rẹ̀ ọ̀sẹ̀ yẹn lọ́nà ń fọwọ́ tọ́ bàbá wa ní Olúwa lọ́kàn. nígbà náà tí mo wà ní ṣọ́ọ̀ṣì tọ́rọ̀ yìí ṣẹlẹ̀
ó lọ́lọ́run ọmọ tóbi o yẹ̀yẹ́ àwọn bàbá yìí mọ̀ dá yẹ̀yẹ́ wọn lọ́lọ́run ọmọ ṣe mo ní ẹ wo ọkùnrin tí mò ń bá sọ̀rọ̀ bí ìgbà mo fi nǹkan sẹ́nu yí pé àlejò di láńlọ́ọ̀dù ládùúgbò àṣé ọlọ́run gbẹ inú mi sọ̀rọ̀ mi. ṣé mo mọ̀ nípa tó ṣẹlẹ̀ nílé wọn. ẹ mọ̀ nǹkan kan nípa rẹ̀ kódà wọn rí yín rárá. ẹ mọ̀ nǹkan kan nípa ẹ mọ̀ nǹkan kan èmi tí wọ́n bá ní èmi ò ti ṣe lébọ̀ ni láàárọ̀ Monday kódà àwọn ọmọ mi bú mi gan. wọ́n náà máa ń fọ́ wọn létí. bàbá sọ bẹ́ẹ̀ bàbá ní máa ń nà òun gbà tó wá tó ní òun tó fẹ́ tún wọn nà mo ní tó o bá nà wọ́n mo ní pẹ́pẹ́ yọ ọkàn mọ́. ṣùgbọ́n ọlọ́run ìgbé bàbá wa tó lò wọ́n fún oore yìí ẹ̀mí bàbá wógún o inú mi máa dùn tí ẹni tí ara bá ní tó bá wá tí ó bá rí ìtúsílẹ̀ inú mi máa dùn o kò sí nǹkan tí mo rò tí mo fi ń parapọ̀ mọ́ wọn o torí pé mo rí i pé wọ́n ń ṣe dáadáa nínú ayé wọ́n ń ṣe dáadáa nínú ẹ̀mí tó bá ṣe yí pé àwa yòókù àbíjọba náà ní bá lè máa ṣe báyìí ni òsì òní pọ́ọ̀lù ọlọ́run ọba mi mo wá gbàdúrà mi tó gbàdúrà fún wọn wòlíì arúgbó ni kọ́lá ọba mi ṣe wọ́n wòlíì arúgbó ni kọ́lá ọba mi ṣe wọ́n àti àwọn àtìyàwó wọn kí wọ́n bára wọn kalẹ̀ àwọn ọmọ wọn kí wọ́n má dòkú kí àwọn kígbà wọn máa lé sí ọ̀rọ̀ wọn máa lé sí gbogbo nǹkan ní wọn kọ́ má di àlùkò kọ́lá ọba ṣe wọ́n lẹ́rẹ̀mí gígùn gbogbo àwọn tí wọ́n ń tú sílẹ̀ náà ọlọ́wọ́ bá mi kọ́ bá ń ṣàánú wọn mo dúpẹ́ lọ́wọ́ bàbá yìí gidigidi gan ni torí pé ọ̀pọ̀ èèyàn la fi rán tí òfin ti ṣe. torí máa jẹun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé èkó ilé yóò èlé èkó torí máa jẹun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé èkó ìpè yíyó. àwọn adúpẹ́ lọ́wọ́ yín o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run adá gbogbo ògo fún ọlọ́run torí ọlọ́run tó ṣe láṣeyànjú ọlọ́run ọba mi yóò jẹ́ kí wọ́n lò pẹ́pẹ́pẹ́ ẹ̀mí wọn ó gùn o wọn ní sìnkú ọmọ wọn ní sìnkú aya síbẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run nínú ayé bàbá torí èmi bàbá ẹ̀ ló mú mi dé àgbàlá wọ́n rò torí àgbàlá kí n ká lọ àgbàlá dá kí n ká lọ oní ẹ̀gbọ́n sadẹ abàmì náà ní èso àti mọ̀kọ́ àtó sadẹ nǹkan kan náà jọ ní àìsó. ní orúkọ gbogbo ẹbí amúṣe pátápátá a bá àwọn ìdílé yìí yọ̀ ẹ kú oríire. wọ́n tí mo bọ̀ fún ní iṣẹ́ ìyàwó mi lélẹ̀ iṣẹ́ ìyàwó mi lélẹ̀ pẹ̀lú mi jí o ẹ̀wọ̀ ẹ jẹ́ ká máa ṣe dáadáa èmi gan ó yẹ kí n ru fírísà wà lẹ́yìn ni torí ọmọ ìtì ẹ̀fẹ́ ṣé mọ́ ni wọn mo wá fẹ́ sọ ṣé mọ́ ni wọn mo fẹ́ sọ ẹ jẹ́ ká máa ṣe dáadáa gẹ́gẹ́ bí mọ́mí wa tó ń dìde yẹn ṣe sọ ẹ jẹ́ ká máa ṣe dáadáa nínú gbogbo fámìlì wa ayọ̀ ni tó fi dẹ́kun tó fi dáwọn ọmọ wa ẹ máa ní pẹ́lú òsè táì bóyá ó ṣe dájú gbogbo akọ̀ ní ẹ jẹ́ ká máa ṣe dáadáa mo rọ̀ wá gbogbo àlá máa ṣorí ọlọ́run tó yẹ ayọ̀ fún wa ẹ pàṣẹ wọ́n fún Jésù. Mo dúpẹ́ ní ọwọ́ ọlọ́run lórí ayé Adédoyin Ọláwọlé torí pé mo ti mọ bàbá mi èsì ọlọ́run lọ́mọ tó tí a bá ti rí mi báyìí tí a bá ti rí mi ẹ̀ sì ní bàbá Adédoyin Ọláwọlé ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ti fẹ́ lómi ẹ̀ àtijọba náà àtẹ̀sẹ̀ pé ó ti lé ó lé ní 25 years ẹ̀mí ẹ̀ ti mara bàbá mi àjọ dámọ̀ràn àlejò nígbà tó ń jà bàbá wọ́n sábà gbàgbọ́ bàbá àti ìyàwó òbéèrè rẹ bàbá ṣe tí wọn mọ báyìí tí ń bàrí àbúrò wọn obìnrin sọ́wọ́ mi là máa rí ìtàṣà lóye ọtí ọmọ wa nù fámìlì rẹ àmàrí sáàkù wọn sábà gbàdúrà sọlọ́hùn tí mo bá ní máa sọ̀rọ̀ rẹ ń sọ̀dọ̀ la torí èmi rẹ súnmọ́ra wa gidi gan mo sì ìpè bàbá Adémọ́lá òní tí bàjẹ́ o ẹ ò ní dòkú o ẹ ò ní ṣàìsàn o ẹ ò ní ṣàárẹ̀ ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí o torí èmi gangan lẹ́sìn nǹkan fún ìṣòwò
Praise the Lord. Praise the living Jesus. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúgbò Jésù. Ibi tẹ́ mú wá. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe Olúwa. Ẹ ṣe ibi tẹ́ bá dé. Àdúgbò Jésù. Ibi tẹ́ mú wá lọ. Ní gbogbo ọ̀nà. Ẹ ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ṣe bàbá. Ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà. Ẹ ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ṣe bàbá. Adúpẹ́ lọ́wọ́ ìdílé bàbá mi débìlà mọ́ṣán. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá gbogbo ògo àti ọlá dá padà sọ́dọ̀ rẹ̀. Adúpẹ́ torí pé ó gba gbogbo ògo ní gbogbo ọ̀nà. Adúpẹ́ torí pé ó faṣọ ẹ̀gàn ya. Adúpẹ́ torí pé ó faṣọ alábòkò ya. Adúpẹ́ torí pé ọdún ọdún ti ṣàtàrí. Adúpẹ́ torí pé ìmọ̀ta daṣán. Adúpẹ́ torí pé ìmọ̀ta dòfò. Adúpẹ́ pé ìwọ ni Ọlọ́run. Atúbẹ̀jayé ẹlẹ́rù níyìn. Ọlọ́run tó jẹ́ èmi ni. Àdàgbà má kú òlóyè. Arúgbó ìgbàanì. Gbanigbani lọ́jọ́ ogun mi. Ọlọ́run tó jẹ́ èmi ni. Ìpè bàbá mi náà mọ̀ sá. Àdàgbà tó jẹ́ èmi. Kábíyèsí o. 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 Ìwọ ló máa yẹ. Ìwọ ló máa gbé ọ̀gá. Adá ibà yọ wípé ẹ̀jẹ̀ ní gbogbo ọ̀nà. Ipò ṣẹ́ ní gbogbo ọ̀nà. Ipò ṣẹ́ ní gbogbo ọ̀nà. Ipò ṣẹ́ ní gbogbo ọ̀nà. Àwọn ní arúgbó àti nípa ẹ̀ṣẹ̀ o. Gbogbo ẹ̀yìn